Kabeza. Hello? Kabeza. Yeah, man. Ẹ kúrò lẹ́sà. Ìrọ̀lẹ́ Láti Ọ̀pọ̀gbanisọ. nìyẹn. Okay. Àwọn kan wọ́n wá sínú oko ọ̀dọ̀ wá sìn nínú oko girama mi. Wọ́n fẹ́ Okay. wú góòdì ńbẹ̀, oko yẹ̀dẹ̀ nìkan ni wọ́n fi ń bọ̀ wá. So, a wá lọ ọ̀dọ̀ balẹ̀ ní àárọ̀ yìí ni. Ṣẹ́yẹ́gbẹ́ Wọ́n wípé gbọ́. ta ló rán wa? Wọ́n ní sàrùn pé kí a sàrùn ni ọ̀rọ̀ yẹn ti wá. Mo wá ní kí n pín ká tó take action. Ṣẹ́gẹ́t, bóyá Wọ́n gbọ́. ọ̀dọ̀ yín ni o, àbí kí ọ̀dọ̀ yín, because a máa take action ní oko míì lẹ́yìn yẹn nìkan. Okay. Àti Palace ni. Àti Palace. Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ wípé wípé ọ̀dọ̀ sàrùn ọ̀rọ̀ yẹn ta, because oko yẹn nìkan sọ Bẹ́ẹ̀ni, lani. bẹ́ẹ̀ni. Ṣé Mátidé rí mi Friday? Friday, wọ́n So máa gbọ́. bẹ̀rẹ̀, tí wọ́n máa wú oko yẹn gan-an lónìí, wọ́n á wú lọ́la. Ṣé wọ́n ti débẹ̀ ni? Wọ́n ti ṣe dẹ̀gbẹ̀bẹ̀, oko kan wọ tiwa ni. Bóyá kẹ́ kúkú pè wọ́n kan stop wọn, because àwa ti fẹ́ take action tẹ́lẹ̀tẹ́lẹ̀ la fi ní ká pè. Ṣé moment tí mo ń bá sọ̀rọ̀ gan-an báyìí? Yes, èmi ò mọ̀, ẹ mọ̀, mi ò dẹ̀ mọ̀ ẹ́. But Okay. èmi gba, mo gba nọ́mbà yín lọ́wọ́ èèyàn kan ni. Okay, sọmọ ẹyin di náà dẹ ni ẹ. No, ọmọ ilé lọ wà kílè mi o. Okay. Yes, sir. Okay. Bóyá kẹ́ kúkú pè wọ́n, pè wọ́n kí wọ́n stop. Bẹ́ẹ̀ kì í ṣe ìbànú. Mo Tàbí ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo sì fún kẹ́ gbọ́ yín. nù fẹ́ take action, action wo lo fẹ́ take? Ok. Ìlórí kíní, ṣé sùúrù wọ ọmọkùnrin Mo ti ṣe tó sùúrù. yẹ, Ọ̀rẹ́ ṣé sà. sùúrù, Yorùbá lájọ ń sọ èdè kan náà là ń sọ nà, Yes, sà, mo ń gbọ́ yín. ṣé sùúrù. Màá pè wọ́n, màá find out nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ṣóyé, Yes, sà. ṣó gbọ́, Yes. Ọlọ́run ní dẹ̀ láàmú. Ayé ti bá wọn pin ọba, àyọ̀ ti fẹ́ wọ bẹ́ẹ̀ o. Màá pè wọ́n, béèrè nǹkan tó Ẹ. ṣẹlẹ̀ ńbẹ̀. Ok. Ọkọ ní kí bá lẹ̀ pè mí. Ọ̀rẹ́ sà. Ṣé? O ṣe. Hello, sà. Yeah, èmi náà tún ti ń Ẹ mo pariwo wà ẹ. lọ́dọ̀ wọn, kí n gbé wò fún wọn. Okay. Ẹ gbà. Hello. Balẹ̀. Kábíyèsí sá o. Pẹ̀lẹ́. Ẹ sà. Kí ló dé? Àwọn ọmọ gbogbo wọn ń bínú ẹ̀ bá wọn sọ̀rọ̀. Àbáwọ̀ sọ̀rọ̀. Ẹ̀sẹ̀ ni tí ò ń pariwo balẹ̀ gan-an pa balẹ̀ ni o. Balẹ̀ ni ṣe gbá ló ta ilẹ̀ olúta gbá ta wo. Mo ní ọ̀rọ̀ gòdì. Palace ni èsì mímọ̀ pa ẹ̀. Palace ni ló ṣiṣẹ́ lónìí yìí ṣe gòdì. Ẹni balẹ̀ ló talẹ̀. Balẹ̀ ló fọ́ ló fọ́ ní ọ̀dà. Balẹ̀ Ẹni kan. balẹ̀. Àrùkù balẹ̀ náà pa kì í. Ẹ bò mẹ́rin lé láàárọ̀ gẹ̀mọ́ ní mímọ̀ palẹ̀. Hello. Hello. Èmi wà lábújá ń sìn. Okay. Chimatide Friday. Ọmọ yẹn kẹ ní kó wá rí mi kó fọkàn rẹ balẹ̀. Okay. Ṣẹ gbọ́? Okay. Èsì wà lọ. Okay. À sọ̀rọ̀ dáadáa. Okay. Ẹdí láyọ̀. Hello. Hello. Yes, sir. So, Chimatide Kariram. Ẹ wo ẹmọ kan tó ṣẹlẹ̀ láàrin. Yeah. Ẹni kan stop níbi tó máa dẹ̀ kan máa sì dìbò kó tiwa. Because wọ́n ti fẹ́ kan. Dúró tán bá ti fẹ́ dúró kò yín wá dúró kì í ṣoko yín nìkan ló wà ńbẹ̀ yẹn Yes, náà. I know now. Take it easy now. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ìwọ ni Okay. Ọlọ́run. Mo ti gbọ́. Hold on.